abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la si ri e wa ti mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa nje ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi oni ni ojo anu emi na pe Olorun anu Olorun ojurere Olorun iyanu aiku aisa aiti aidibaje olori aye olorun irapada oba lana oba lone oba titi aye aine pekun mo pe nitori awon to gbagbo iwo iranse ni mo ba soro to ba gbagbo ni one ani lone lekun anu re si loruko jesu amen marubina jahavi inaga udaba arakanuza mo ti enu bo eje jesu ani ase ni mo si soro bi wo ba gba pe looto iba pade awon woli wa to ba gba pe looto olorun ran awon woli re jade mo duro lori apata kristi mo soro mi o da soro ani mo duro mi o da duro en ti be ninu mi ni mo pe nitori tire loruko jesu lone ani lone lekun anu si fun o amen to ba gba mo gba pe eso yen ti be lowo e ya bina jaha ise re to ko ti o fun onire yen ise ya fun onire amen pe ya won ya fun onire aye ra fun amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo seed of regodi church land of reality sebi oba bus stop gbare mu ide obi airport area ni ilu iba wa wa ko ninu aja ka oku wa ba sebi oba ilori mega city ku 2021 ile mari ati gbogbo agbegbe e tari ise agbara ti Jesu se nipasẹ apostu SMO Mustafa JP baba sebi oba kan lati ojo Monday 5 to Friday 9th July ni Olorun yoo fi ma da si oro awon eyan nilu Ilorin divine air iranlọwọ latoke lakori isoji ita gbangba yoo wa wo bi eri iyanu yoo se ma fara han lọgán itusilẹ fun ọdun fun ibi ọjọ pipa igbedide ati iranlọwọ latoke tori ire ni ma da kamole o jade wa gbadua iwọ naa darapọ mọ awọn ẹlẹri ifami riyan ọlọrun lori baba sebi oba apọsu smo Mustafa JP pẹlu ọpọ ọrẹsi ọlọrun alaye atawọn olori ẹmi aago mẹrin irọlẹ lojoojumọ lati monday to friday ni iṣẹ agbara yoo fi maa ṣe gbogbo ẹni peace conference center ẹyẹ nkọrin along ogbomọsọro ilorin nipinlẹ kwara iwọ naa maa sebi oba lọdun ilorukọ jesu ami o. ẹ̀mí àwọn wòlíì agbára ní israẹli ọlọ́run ìmọ̀lẹ̀ ọlọ́run ìmọ̀ àti òye mo gbàdúrà lórúkọ olúwa tọwà sọ́nà mo wá gbàdúrà ìwọ ìránṣẹ́ gbogbo ẹ̀mí àti agbára tí ń bá ọ rìnrìn àjò lójú oorun tó máa ń da ọ̀nà rẹ rú iná máa jó wọn jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá. rọjídé ṣé àlá ń bẹ ní apá ọ̀dọ̀ yín. Ẹgbẹ́ òun obìnrin bímọ ní ojú àlá, àwọn àǹfọ̀n ọmọ náà ló ń jẹ àyà breastfeed. Ní ọ̀pọ̀ ẹgbẹ́ òun a sọ fún òun pé jẹ́ ká gbé ọmọ yìí lọ sí ilé ìwòsàn torí pé kò pé dáadáa, ó ní aláyì kò yí òun torí òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó ni. Ó ẹgbẹ́ ẹ̀ ló bímọ. Bẹ́ẹ̀ni. Òun ló wá ń fún un lọ́yàn. Bó ṣe rí nù. Èyí ni nílò àdúrà, kó lè tẹ̀mọ́ gbàdúrà fún ẹ̀gbọ́n rẹ̀ yẹn yẹn túmọ̀ sí pé ẹ̀gbọ́n rẹ̀ yẹn yẹn ti bímọ sílẹ̀ ṣùgbọ́n òun fẹ́ ṣègbéyàwó òun ò ní problem. Ṣùgbọ́n ẹ̀gbọ́n yẹn ló nílò àdúrà kó mọ̀ bá jẹ́ wípé yóò da ọmọ ńlẹ̀ fún òun tó ń breast feed ní ojú àlá kó mọ̀ jẹ́ pé òun ni ó máa tọ́jú àwọn ọmọ wọn nì á tún wọn a máa dà á láàmú kán máa gbé lọ sí hospital kán máa gbé lọ sí hospital á ti fi hàn ọ́ ọmọ ènìyàn ìwọ lọ́wọ́ àkúfàdúrà fún ẹ̀gbọ́n rẹ sọ fún ẹ̀gbọ́n rẹ kó náà kọ́ gbàdúrà
ipinu bi ota loruko Jesu eje odagutan o ma ka kuro loruko Jesu amen alawa fun itoni olorun mo ba eniyan soro wa le mo prayer point ti o ma gba en ti o ba mo prayer point aye you come gba dua bi afoju ni amo mo gbe owo mi soke mo gba dua gbogbo en to ngbo mi loni mo so fun o pe gbogbo agbara ati ase to duro de o lati yo aye re lenu abi lati ge mi re kuru eje odagutan o ya Amen. Amen. Emi awon woli agbara Israeli me ma boya gbagbo ibo lo wa to tin gbo mo ran oro jade kiki ase ni oruko Jesu atu osile. Amen. Gbogbo okuta idigbolu okuta awon agba ti won yi siwaju e ti won ni o ni lo ni oruko Jesu e gbo ohun ni enu mi loruko Jesu angeli olorun o ya ko yi danu amen wa bori ogun amen Jesu oluwa wa amen awa ta wa ni Facebook e je ka share program we isi agbara gboro sele ani won na o gboro yin olorun logo mo reti re ki won na send message daddy mo ti ni testimony send the message daddy mo ti ni testimony mo fe gbo eri ti oluwa se ninu aye e oluwa ndabira o de na o agbara so ori aduwa agba papo isi agbara lo mo nse bibeni wi pe olohun ko ko ipejopo ara wa o ti e fi idi e mule ninu bibeni ma fe ka wo tori bi ta lo jina e je ka wo ewe Matthew ori keji de logun ese kokan de logun Matthew chapter 18 and verse 19 e gbe soke ki lo wi mo wi fun yin ewe pe mo wi fun yin ewe yin pe ti soro kan tele pe bi eni meji ninu yin ba fi osokan se gbo eyan meji pe ti won ba fi osokan yes ni aye yi laye ta wa yo niti onkon nkan melo onkon yes ti won obere te ma bere awo se fun won lati odo baba mi ti lati be ni o odo baba mi ti be Jesu fun ra e lo fi ase yen lele ka le gbagbo dada ti emi ati eyin ta ba ni gbagbo ta gbo ngbadura dandan ni ki wonder ko sele so mo be target ni waju e okuta tan fi ndi olowo okuta edigbolu ni oni mo fe target loni a fe fi oro yi danu agbara ni bibeli pe ta ba gbagbo bi hororugbe mustard a pase foke ko si dade sidi o le je eyan lokuta idigbolu ti be waju re a fe yi danu iwo fe rona lo mura loni o ma ni agbara adu agbapo o ma nsi si agbapo kede bayi bo ba gbagbo loruko Jesu o ma bori ogun amen omo bere kan o je mo pe nipa adu agbapo ti a gba nigbo pe mi nigba ta fe bere program yi o so awon kankan ti mo pe ah oro mo nsi si agbara o ajopo so po ni pe a fe lo ah mantu lati fi gbadua o je mo pe pelu gbagbo e to ni olorun de si si agbara ka to bere program bo ti pe oya eh ejeda mo fe ka gbo won omo benin yen ka le mo pe igbagbo si si agbara oya ja gbo won e titi la lati ijebo ode kini to lu wa se fun yin nkan ti olúwa ṣe fún mi nípa sójà tó kọkọ ṣe rí tv nínú mo sọ ọ wọn ní tabayo ohun tí a ti jẹ ọfà ọjọ pípẹ ká pọ síta ìtọ yẹn gbé mi mo gbé ke síwájú mo kọkọ pọ nǹkan bíi wáì ìgbà tó yá mo pọ kọlọdì ìgbà tí máa tún délé ṣe lójú àlá lójú ayé nìyẹn lójú ayé nìyẹn tó ìgbà tí mo tún máa délé inu yen lo mi won ma ka ship yen mu titi ori mi mo ni wo lo nba ka se bi oba yen ma tu yen ma tu tan se lowo deni sa mo ni to ba je pe nkan wa ninu I to nda mi laamu odo no ti won ti ma so mi je tele ma so ma ko awon ya ko so mi je ninu yen mo so pe olohun baba se bi oba to ba je pe nkan wa ninu mi to nda mi laamu mo fe ko ba eje ara mi jade o ti to engineer da duro ma ja se lodi sofin e gbo mi gbogbo eniyan bi oluwa ti nbe ti emi e wa
ni waju oluwa nti emi do aye ra fo loruko jesu amen bo ba fe gbo lo ba fe gbo ohun ba yen tan to fe mo bi to bade lo facebook wa ba nbe awon to wa start time awon na gbo awon to wa lori strong o ma gbo e gbo mi bi oluwa tin be ti emi e wa ni waju oluwa eni ti emi do adua agbapo o nsi se agbara adua tone ninu aye re o ma se se agbara amen. Oh my God. Mo lo ma sise agbara. O ma sise agbara. O kuta idigbolu ti aye gbe si waju re yen o lati kuro nbe. Awo ewe mimo. Nkan kan sele. Tori pe nta fe lo. O na ni mo fe so fun o. Ta fi gbadura. E ja awo ewe Matthew chapter 28. E se ikeji o la wo. Matthew chapter 28 and verse 2. E je ka wo ohun ti o sele. Yes. Si wo. Aha. Isele nla se. Bibeli papa. O ni wo isele nla o se. E underline. O ta ba pe ni isele nla ohun abami ni. Ohun to ya eniyan lenu ti a le ri ekoko ninu re. Yes. Nitori angeli Oluwa ti orun so kale wa. Ma gbo angeli latorun o so kale lati orun. Wa si aye angeli Olorun o so kale la toke wa si aye awon ko mo tan pe angeli awon kan la fi fu lati mo ohun ijinle ti ijoba Olorun ran si Olorun to ba ni ko angeli bo se ka bibeli ti eniyan emi gbagbo ninu ise ise angeli be ni gbogbo eniyan pata ni Olorun fun ni angeli lati ran won ni se. But you need to put your angel to work on lati fi angel re si se ko to le se mo fe ko ran angel re ni se loni lati gba o lowo okuta idibolu to ni o ne ri bi lo adura gba o adura gba o mo ni awon kan ti mo ti. Oh my God afi ki wo gangan ko so testimony in ti Oluwa se ko to mo pe looto Olorun be ni se o ni. I want to get the sokale. When they say, say, I'm bami. Oh, say, you're kutada okuro. Oh, that's a kini o. Oh, that you. So, only I want to get it. To wa ni saposo. Let us say, iru ise be. Angeli man sokale. Be ne. Ne bati, baba to bi samsone. Ati yae. Tu wane, manju oma. Tu wori oma bi. Ibi ta ti mba dua. Tu wati irubo. Angeli o lon sokale. O farahan won o lo so fun pe o loyun o si bimo omo to bi o gboro fi abe kan ori e be ni o se ofin fun won omo ti won ti loyun e angeli man so kale yan ri loju koroju o le ma farahan bi angeli o le farahan bi eniyan won ma wa lati segun fun eyan won ni opolopo iriri nipa e daada awon angeli a fe ko fi angeli re si enu se laaro yi ni oruko Jesu ne mo so fun pe ogun tin ja o yen ope ma de ba won loruko Jesu amen won so kale o de yi okuta na kuro angeli to yi okuta na kuro ki so no ma mu anu wa awon angeli kan be to je alaanu awon angeli oju rere angeli se bo wa awon kan wa ida ni won ma mu kakiri oniruru ni awon angeli yi e ta ba nilo la ma choose lati kini o lati down si ibere wa ibolo wa e kan tewo bayi e sare pariwo Oluwa o mo ran angeli mi ni se okuta idigbolu to wa ni waju mi oya eyi dano oya dua o Jesu o Jesu o Jesu pa mi na o ayo ta o ga ba sa ya eyi okuta idigbolu eyi da eyi da eyi da eyi da eyi da eyi da Hey, o so gbolohun kan jade o ma je kinu mi dun lati gbo ohun omo benrin yen emi ko lo send the message yen si o send there si number kan ninu awon omo to ba lodo mi o to ba
o ni ko jo ko je ki n gbo ohun yi ma fe ko na gbo ohun woman yen nitori pe ninu igbagbo ni iyanu ti sele ma gbo mi to lo ba se ore kekere fo to ba lo kere o se se ko mo ri la tori pe kekere lo ma bi nkan to tobi omo beri yen to bo se soro yen o ma mo ko mo riri ohun ti olorun se fun ohun aye a ma di ona manya to je pe ona di patapata kila omo beri yen se ni igba to ri pe ona di o wa ni ohun se nkan kan fun olorun o de se nkan na e gbo mi dada engineer ma fe ki a gbo ohun yen mo fe ran oro jade lori e ki awon eyan ko le ni eri ni pa adura ti mo fe gba loni gbogbo ibi o ba wa to ba tin gbo mi ami ni o se loruko Jesus aye ra dede amen fe mi ba mi gbe ohun omo yen wole mo fe ran oro jade ejo voice note yi ejo eje ki daddy gbo ejo tori olohun oba mo ri miracle kan ni o de surprise ni ejo ba mi play fun daddy eje kan gbo se mo pe se ore ikole abi ore olo ore ibere osu abi nkankan ton sa pe laaro yen ko sowo lowo mi se understand mo ko sa transfer owo kekere bi pe ah mo se solo olohun olohun ura niyan mi to ba ipoju ba elomi ba se o bi ma nkan lati America niyan ore mi ni nisin lo wa lohun ri picture omo mi to se bede Olorun bo 20,000 lo send nsin pe ki n fi ra nkan birthday fun. Ipe baba idaju Olorun ni ba pe baba ije o. Aware wa wo mo se bi oba. Mami eyin na re ninu ile. Oluwa ti n be ti emi e wa. Ne waju Oluwa ni ti emi duro mo pa ni ase okuta idibolu. Okuta awon agba awon abami eniyan tun won ni o ni lo loruko Jesu ina ma le won jade amen oh my god ina ma le won jade amen ina ma le won jade amen wari anuba amen Jesu oluwa wa amen taju imale to nbe lowo re oro ma jade loruko Jesu ogun asewole amen iya se bi oba eja wonu adua olorun mustafa mi o la la baro wa sore imajesi mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lati gbo mi ibi kibi so wu ko wa loruko Jesu anu ma gbe odide amen okuta pa lara e to pa aye re lara eni keni to wu ko je nile baba lo ti jade ni nile iya lo ti jade ni nibi nse lo wu ko wa loruko Jesu orun lu won pa amen o gba agbara to dide ogun to di hamoro ogun ninu aye re e to mu emi korira sinu aye re loruko Jesu agbara na doku amen loruko Jesu ti so oluwa wa amen mo ti ni Jesu na re ojojojo fun mi oni ko lare wa ti o ka mi fe oni ta na ipado irawo owuro oni ko lare wa ti o ka mi fe olutunu olutunu ni wa je ni gbogbo wa la oni ni kaniyan ni orun lori Oni tana ipado irawo owuro oni kolere wa ti o ko mi fe o wa pariwo olorun mi o tani okuta idigbolu ninu aye mi ta lo so ara re di okuta ninu aye mi e to pa aye mi lara e to pa ise mi lara e to pa omo mi lara e to pa ko mi lara
àárọ̀ lórúkọ Jésù òkúta ìdìgbòlù nínú ayé rẹ lórúkọ Jésù ọ̀run wọ́ wọn palẹ̀ agbára tó sọ́ra rẹ̀ di òkúta ìdìgbòlù nínú ayé rẹ èyíkéyìí tó wù kó jẹ́ ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àgbàlá ní èyí tó ń gbógun dìde nínú ayé rẹ èyí tó mẹ́mí ìkórira sínú iṣẹ́ rẹ lórúkọ Jésù ọ̀run bì wọ́n wó bí o bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá kùsìsà tó wò mí tó dẹ̀ ń gbọ́ mi ibikíbi tó wù kó wà ó wà nínú ilé ni tí o bá lè fò sókè lẹ́ẹ̀mejì mo gbàdúrà òkúta ìpalára nínú ayé rẹ òkúta ìdìgbòlù nínú ayé rẹ lórúkọ Jésù ara sun wọ́n dànù. Àmì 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 lórúkọ Jésù. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi kìlẹ̀ ṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Ísírẹ́lì ibo ló wà tó o ti ń gbọ́ mi mo kéde sáyé rẹ ayé rẹ máa fọ yóò dára fún ọ Jésù olúwa wa ìmọ́lẹ̀ yẹn ọjọ́ méje gbáko la máa fi gbàdúrà sí sáàmù tòní mo máa fún ọ tó máa kà sí ìmọ́lẹ̀ yẹn kó o tó jáde mọ́ ètí ìtaná sí o on the 7 la tó máa parí ẹ lórúkọ Jésù wàrí ànúgbà òní ni ọjọ́ kẹta ẹ má gbàgbé ìpàdé 1-2-3 òní ló máa pé ọjọ́ mẹ́ta ó dẹ̀ máa ní agbára ibikíbi tó bá wà nílùú ìbàdàn mú ìmọ́lẹ̀ yẹn máa bọ̀ láàárọ̀ yìí kájọ pàdé láàárọ̀ aago mẹ́wàá àbọ̀ la máa parí wàá padà láti lọ máa ṣe wíkẹ̀ndì ẹ lọ lórúkọ olúwa tó dá ayé àti ọ̀run ayé rà fún ó dẹ̀ máa dára fún ọ Jésù olúwa wa lágbára ọlọ́run lọ́la program ògbére muslim branch ó máa bẹ̀rẹ̀ ní àárọ̀ ọ̀la sunday anointing ó máa wà ńbẹ̀ ní ọ̀la ẹni tẹ́ wà ní gbogbo agbègbè yẹn ẹ tọ́jú mátùtì yín ní ọ̀la lórúkọ Jésù ọ̀rọ̀ yẹn adayọ̀ ìbò náà ti máa pàdé ìfẹ́ ní kókó cooperative hall 2 ní ẹgbẹ́dá àtùbà road ní ògbére muslim ìbàdàn lórúkọ Jésù ẹ ò rí ànúgbà ó dẹ̀ máa dára fún yín ẹ̀kọ́ nọ́mbà sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 0704178-0219 send the message yesterday 08082088888 lórúkọ Jésù wàárí ànúgbà ọlọ́run abẹ owó ìlérí àṣẹ fún ọ má gbàgbé ní ọjọ́ monday ọ̀túnla ní ìsọyí alágbára náà máa bẹ̀rẹ̀ ní ìlú ìlọrin ibo láwọ ti pàdé a máa pàdé ní peace conference center ní ẹyẹ ń kọrin ní ìlú ìlọrin ẹ múra sílẹ wòlíì ń bọ bí olúwa ti ń bẹ tí ẹmí ẹ wà níwájú olúwa ẹni tí èmi dúró ayé ìra fọhùn aago mẹrin làwọn máa pàdé tọrọ bá fi sí ọlọkàn láti ṣe ohunkóhun fún iṣẹ ìránṣẹ yìí bóyá ò tí san ọrẹ májẹmú tiẹ orí ọfẹ wà láti san ọrẹ májẹmú náà tọ ọba ní agbára ṣe májẹmú ni lórúkọ olúwa wàá dẹni ìbùkún mo ní wàá dẹni ìbùkún èló ni ọrẹ májẹmú náà 1,000 naira àbí tọrọ bá fún ọ lágbára láti ṣe jù bẹẹ lọ ẹkọ nọmbà náà sílẹ 3032670285 Mustafa Solomon Moses ló máa gbé jáde ní fourth bank lórúkọ Jésù wàá dẹni ìbùkún ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ wàá dẹ̀ rí ànúgbà àdúrà àgbàpọ̀ ó máa ń ṣiṣẹ́ agbára mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ agbára ńlá ó máa ṣẹlẹ̀ nú ayé ẹ̀ lórúkọ olúwa mo ní wà ní testimony mo ní wà ní testimony ẹ̀yin ọlọ́jọ́ ìbí òní àti ẹ̀yin tẹ̀ ń ṣe wedding anniversary mo gbàdúrà ayé rẹ̀ afọ lẹ́yìn tí o ń ṣe ìrántí ọjọ́ ìbí rẹ àti ti wedding anniversary rẹ máa gbọ́ àsọtẹ́lẹ̀ mo sọ lórúkọ Jésù kí ayé rẹ kó dìde ẹ bá mi kọrin fún wọn. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Lórúkọ Olúwa lẹ́kọ̀ọ́ àánú sí fún ọ. Wàá ṣe bí ọba. Gbogbo tó o bá lò bí àpẹẹrẹ ìgbàgbọ́ àti ìmọ́lẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ ẹ gbọ́wọ́ níbi tó wà. Bari Gana Saluka mo pa láṣẹ lórúkọ Jésù ọwọ́ agbára tí ń ṣe ìyanu tí ń ṣe ìtúsílẹ̀ ó yá kó sọ̀kalẹ̀ sáyẹ̀ lórúkọ Jésù ọ̀run kò yà sí mọ́ kó kún fún agbára kó kún fún agbára ogun ayé ò ní borí ẹ̀ o máa lékè ní o máa lékè ní o máa lékè ní gbogbo ohun tá a pè ní òkúta ìdìbòlù òkúta ìdádúró
okuta ti o je ko leri loruko Jesus ina ko le jade amen o da segun ona nla fun o se bi oba bo adura le ri se fun o Jesus oluwa wa amen now san wo lo ma ka loni Psalm 70 wa fi gbadura fun iranlowo to ba ti ka tan ma bo ka pade ni headquarters ni aroy fun adura ojo meta ti an ba bo oluwa lo palase 1 2 3 ati Bethsaida to lo lowo lowo loruko Jesus oro ra dayo won ni wa se bi oba konju se de ka pelu igbagbo pe ebi dogo lori